emang gbe bo sugbon baba ke ti o ni ade yen fun baba mo ma ba 200,000 naira lowo e lasan ko abi mo paro ni baba mi lasan ko mo ma ba 200,000 naira lowo e omo yin ni o fowo gidi sile laje emi bi soju isaju mi soju isaju baba omo yin ni aburo mi ni ohun won bi tele mi o ya ko si boss ye o fi sase sibe da baba lo ti o mo bi sibe ti o mo bi sibe ju e o da mo ma pa 20 mo ma 10% 10% 200,000 mo ma da lo we ye ti mo Baba, emang biar dia buat cerita. Jọba ní inú ilé àjọ ìkónáwó o
Mani yarau. O tola ti de mani nule. Inu ajo e. Ko nawo. Omo mi sai to su kawa mi. O ro ko sele ni ni. Tori ni wa bi dejo. Ide yi da so pe a be ya ba be. Amo ko se to to be. Itori a be ni. O se se ja o to ko to ju de se. Baba ta gbe ja lori ori e lo ti bere o le mo ye ponopo baba o ni awon musulmo won lo ko fun ba nile ke o fi le le ponopo nile awon ye se afia le si nile ti e ise hall lo ja o ki so ju ti ti o ponon da wa Don't want to talk to me, I do need an hour. And you see, you are a little like the guy. And to my friend, I had a leg. You push away a little money. I'm not ready. To know me, baby. Oh, I don't need me. Baba. Baba, Ni ye ta ti tura. En to je alaga igbanga na ni baba wa jigbe ni bi aja kun o ni nisa so de je pe baba sale tale odure boy poroporopo o na ni aja mu fe yin si olori olori ni igba kan je leji Olusegun Aremu Obasanjo ni ara wa ni omo gbe ojo to won ni so ikawa o apo go awon ka ti ti ara ko ba jo nla ni tori pe ajo nla so pe ka jo keke ko ma se ti e ka ka fa lenu kon ni e ti o ba ye e ko yi wa o o ki ko ko lori jori o Gba ni adura. Eya de ti omo mi dele ni. Ni de ku, ni de. Ase o ni fo. Ase. E lo ko ni to. Ni da yi ni aje si se ma si na. Ti omo na le, ti omo na le, ti omo na le gbogbo wa o. Ipa ni to ba to ye ni, ye ni, ye ni to ba to so ni si so ni so ni. Ade atu ena na o ba lori gbogbo ti je ire gbogbo ibi o ni se o se ka di ani na fun aha won ni ise o ko ka de fun o duro e lo lo
family and what are they you? Ajeshi kemi ulire tori ajele ni o odori ola o odori ola o odori ni gogo o atele ni o oni te o oni ti o aje apedu oko to na te ju Kau tak sempat awak,
ìgbà mi ní ìbá ṣẹ̀dá èmi afẹ́fẹ́fẹ́ kì ní wọ́n mẹ́ta mo ṣẹ̀dá kí n tó ṣá o. Mo ṣe bàbá mi àbàtà láti yá mi sí fún ọmọ ìyá tó pàtó ọmọ ìlú àgbọn ìlú ẹ̀gbọ́n ìjà tó ń rà ọ̀tàgbọ̀n asiwaju awo agbaye ti wọn jẹ president fún asadeji ife siwaju onídé babila ṣe ìrọ̀lá mo tó ń gbé sọ fún bíṣẹ̀sì ìpínlẹ̀ kwara akọ̀wé tuntun ní òun ni wọ́n pè ní pàtàkì ìsọ̀kan bíṣẹ̀sì pàtàkì ìsọ̀kan bíṣẹ̀sì tí a bá wà lọ́jọ́ tó ní tàǹdẹ̀ tá a mọ ó tó yẹ fún wa ká má kọ̀ọ̀ lákòókò. Ó tún ìwé fún ni ṣùgbọ́n kò sí ìwé fún ibi tá a jòkó tá a máa ló nísẹ̀sẹ̀ tá a kẹ́kọ̀ọ́ kà bí kejì pé ìta ti ní tẹ́lẹ̀. Àfi lè láti wọ́n sọ̀rọ̀ tuntun kò sí tábẹ́ mọ́ tọ́pẹ́ tuntun lójú ní tẹ́ ti mà tẹ́lẹ̀ rẹ kẹ̀mí ká sọ jáde ìgbọ́wọ́ bọ́yì síbẹ̀ ló kí mọ́ ló. Ẹ ṣe lọ tí ọ̀bá tẹ tí ọ̀bá wọ́ ẹni abálábàdì adébáfọ kí wọn ti lọ ní gbọdúgbọ ìwọdọ olú ìwọ àwọn ìsọfẹ mọ ṣe ìlà ìbọn bẹẹ ni wọn ṣe ìlà ìbọn ìbọn tó ṣe ìlà ìbọn ṣiṣẹ. Àkọ́kọ́ pàtàkì ìsọ̀kan fún gbogbo oníṣẹ̀ṣẹ̀ fún sí àwọn nígbà tí a pe ọlọ́ oníṣẹ̀ṣẹ̀ tí a kò ní gbá òkùn tí ń wá nígbà tí ọmọ ìyá wà ní òṣù. Kò sí pàtàkì kan fún ìtẹ́ ìdí omi lónìí. Bí gbọ́dá sí pé kẹ́lẹ́ ọmọ ìyá yín kọ́ máa sọ pé láti kò ní kẹ́lẹ́ lẹ́kùn ní ẹ̀gbọ́n jẹ́ni tó tún dákọ̀ fún ẹ̀. Àkókò tẹ wọ̀nyí ni ṣe pé ipò yín ló gbé yín débẹ̀ ní sáfárá yín. Àmì ẹni tí bèbí sí ọlọ́run ti bẹ lára yín ní òkú ló gẹ́gẹ́ ká yín nǹkan. Ẹ sì tọ́ sí ìpàdé yín gbé yín síbẹ̀ ẹ má yí ayé tó tó bẹ́ẹ̀ ti jọ ìgbà yìí kẹ wá lẹ́yìn níbi ọ̀dọ́ àwọn ọ̀dẹ̀ gbáwájú. Gbogbo èyí tí ò ní sunkún pátá lọ́gbọ́dọ̀ bẹ tí ọ̀nà tẹ̀lé bàbá máa sá. Àwọn tẹ bá níwájú ó tó nìkan o. Bí wọ́n bá fẹ́ mú sọ, àwọn kankan tó ní ẹ̀kan, wọ́n fi yín sípò láti fi yín kú iṣẹ́ ni tó fẹ́ ká lọ. Tọ́ba jẹ́ sípẹ́ bá jẹ́ tí ṣèkú ẹ̀ka sáà tọ̀ mọ́ fún àníkú ìlú ẹ̀rọ náà. Ẹ máa tó yẹ kẹyìn kayé tán. Gbogbo ẹ̀dá ti ń sunkún tí ẹ̀ náà ẹ̀dá ti rí ẹ̀dá tí ó bá lọ fọ́tò bá yà rẹ̀ níbí. Kò sí pàtàkì kan fún oníṣẹ̀ṣe àfi ká ní ìsọ̀kan. Tábà wọn sọ pé àní ìsọ̀kan àfẹ̀dẹ̀ ara sí tàbí àní ìsọ̀kan ẹnu wa ní ìtú ìsọ̀kan. Torí pé ṣèta gbé lọ́wọ́ ìṣẹ̀ṣẹ̀ṣe ó ní ẹ̀kọ́ àti ìjọba ìgbà tó kọ wa bá sì wá wo wá lọ́wọ́ ìgbà tiẹ̀. Nígbà tá a bá gba ọ níṣẹ̀ṣe tẹ́yìn kan wá bẹ́ẹ̀ ní ìtọ́gbẹ́ sọ fún ajé lẹ́nu tẹ́wá lẹ́nu nígbà tí ó nípa nínú òkòkò náà lójú ti lọ kọ̀ tí ta kó sí jà tábà bá bá ṣe bí èso òkò tá a bá bá ṣe bóòlù sí tẹ́ra nìjọ. Èèyàn gbìyànjú ń sọ ọdún bá ọwọ́ lọ́sẹ̀ tó lè bẹ̀ẹ́ nígbó nípa sí dèdèrè tútù tábà bá bá ṣe bí èso òkò nípa fún ọ̀bá yẹn ti ẹni wọ́n lé àwọn ọmọ ibi tí wọ́n gbẹ̀ bẹ́ẹ̀ kó pèyàn tó bá gbẹ̀ lóníṣẹ̀ṣẹ̀ tí ìjọba bá fẹ́ ọ̀bá sí láàrín gbogbo tó ní òfìfo ló. Nínú ẹ̀sìn mẹ́sẹ̀ fàṣì pé lọ́wọ́ yìí ìjọba bá dé lójú kọ́ wa wọ́n máa ròyìn láì da súnmọ́ kó tó mọ́wọ́ yẹn tó sọ gbà wọ́n gbìyànjú pé ó kéré ìbànújẹ́ wọ́n ní lápẹ́yìn wọ́n lẹ́yìn ẹ̀bí ni ọwọ́ àkàkẹ́tà lẹ́yìn ẹ̀bí ni wọ́n máa fẹ́ gbogbo jẹ́sí orí bá jà wọ́n máa jẹ́ látàkùnjẹ́ láti òṣogbo láti ibi tẹ́lẹ̀kùn ti wá kéṣe fún ọ̀pẹ́ ìjàkà lówó ìjọ bá bàbá ìlú ọ̀bàjẹ́ lára wa mọ́ wa tó kọ́ ojú ìlú kọ́ wá bàtà fún tàbí ìjẹ́ o. Ayá sọ yẹn lẹ́yìn mo tó ní ẹkú kò ní dà gbogbo èèyàn tí ò ní gbàgbé tí ó sì ní dùn gbàgbé ní kọ́ máa gbìyànjú kọ́ máa lọ́wọ́ ẹ̀yà tí ó sọ fún kọ́ máa rẹ̀ yá ọgbọ́n tóyí nígbà tó bá ti gòkè tó bá ti wà ní pàṣẹ láyé kó mọ́nà wà tó ìgbà tó ti jòyè wọn àrí nira ti ṣe rẹ bí ẹ̀dùn tó àrínà ti ń dìtẹ̀ rẹ láti kọ́ tata márùn lórí tẹ́lẹ̀ ti tuntun púpọ̀ lónìí. Bàbá mi dáadáa àwọn àkọ́mọ̀ àjòkó nípa fẹ́ owó bọ́jọ́ mọ́ sí ìgbàlú kì í yẹ ẹ̀dùn báyìí lọ àwọn tí yẹ láyé àná tí wọ́n tura ní ìnágbòdo ẹ jẹ́ ká mọ̀ pé nta gbé lọ́wọ́ yìí fẹ́ ni ó sẹ̀ sọ́ba pé òun sẹ́sẹ́ ọ̀bá ti ní sọ tí ò gbé ìtẹ́pẹ̀lọ́ ọmọ làkejì gẹ́gẹ́ tẹ̀sí ta gbé lọ́wọ́ òun fún ojútó ní o torí pé òjì sábà jùlọ ọmọ mi látọ̀ fún alẹ́kọ̀ọ́ ọ̀sẹ̀ tó a torí ìjọba àkókò ìfanikọ́ni lọ́rọ̀ wa wẹ̀ nípa ìdílé aládó àti táwọn èèyàn sóde ìsáwáyé ta fi àwọn ẹlọ́dún kẹta fún ọmọdé. Kọ́ni lọ́rọ̀ la wẹ̀ nípa ìdílé aládó àti táwọn ọmọ máa ń lẹ́kọ̀ọ́ láti òjò ọ̀hún wà ní ìkàlẹ̀ ìjọba ń jẹ̀mí sọ̀rọ̀ lọ àṣẹ ọlọ́pàá
ita masifa ani ko mo gbe ju ko ma jomi ati ta jomi aso se nbe le ni beti pe lo ni se se be ti wa ma pase mo wa lowo ye masilo Allah mo de de kan lawo de je sa be se wa ni ko lo ni awon kan ti jogo ma ko wa be amon wa fe se mo su du eyin o su pe ma ti ma lo le da jo alaka ni nbe lo do ni ka ya pa pa da wo ju o ni be ni mo su me bla bla a ki da be ja e to no pe lo ba wa ida te ni ti o wa ta won ti wo wa ta na ma pa ka le wo ida so wan la gbadambe ni pati ni baba lawo ni se ni oju na to ba bi eku fi ohun lo nipa ko se to mi so ma ye e bo le ni asi yo bi gbogbo ma je se lati ko fo olohun ta ko se mo sa ji ni to mi so ma ye e ma ye ni ta o gbe lo ni ta ko se ba bo ko ni gbala ati o sa ko ni bo ko ni ti wa e la gbo ni e la gbo ni e la gbo si se gbogbo ato aso le se won fun